419 ni akanti wo le won gbe sita kaakiri agbohun safefe lori ero kaye lo jara ta tun le pe ni blogger Auto Bola nbere ibi ti owo ti Agbala Gabriel ko jo fun osere muslim ti awon eyan re tun pe ni buffalo ko to jade laye owo to gba fun jo yen owo yen da baba kan na wo kunje to ti le wa lo si ti o ti wa ku bayo awon owo yen ko gbogbo won ni e wa lale o ara ilu kan ti a ba soro lori oro na so wi pe ki lagbala Gabriel se gan e fi sile ke je ko se nkan to Olorun ran titi di akoko yi gbajumo iranse Olorun Agbala Gabriel ko ti fese lori oro na te o ba gbagbe gbajumo osere muslim to kopa to joju ninu cinema mufo losa oko lo ni aisan ro paro se ko to jade laye e ma gbagbe lati share iroyin yi ki e se follow page wa oju ti eyin na fi wo oro ti Auto Bola so yi ni ke je kari ninu comment section.